mo ní ìgbà tá a dé ìjọba gratuity tá a bá nílẹ̀ tí wọ́n jẹ sílẹ̀ was about 36 billion naira 36. So mo wá sọ fún wọn pé okay ẹ lè sọ wípé àwọn tí wọ́n sin Ọ̀yọ́ state ṣùgbọ́n tí wọ́n jẹ wọ́n lówó pé ẹ̀ ní sanwó fún wọn. We could have said okay mo draw line yẹn under my own watch mi ò fẹ́ jẹ nìkankan lówó. But we said no, I dey take decision then, so we agree pé anything tá a bá fẹ́ san fún gratuity 70% a máa clear backlog 30% a máa fi san owó fún àwọn tí a jẹ lówó ní during period títí wa. We've been at this for 6 years, almost 7 years. I mean, bóyá ṣíjúlá wà mí. Okay, wọ́n gbé data yẹn wá fún mi pé this is the position. Nínú backlog, a ti san 25 billion. Ṣùgbọ́n àwọn tí wọ́n retire during our own watch, a ti jẹ wọ́n ní about 30 billion. Bẹ́ẹ̀ni. Aláṣẹ pé tá a bá fi lè kúrò níjọba ní èní, ohun tí wọ́n máa sọ ní pé 30 billion ní ìjọba Seyi Makinde jẹ sílẹ̀. Kò sẹ́ńtà rò pé ṣé a ti san. And I told them wípé okay, èló là ń san 1 billion every month. Wọ́n ní báwo la ṣe fẹ́ ṣe tó fi jẹ́ pé by May 29, 2027 àti backlog o àtàwọn tó wà ní tí wọ́n retire during our own period o, it must be zero for the next administration. Wọ́n wá ṣe calculation yẹn, wọ́n sọ pé a ń láti máa san gratuity 3 billion every month, and I've approved it. We've started it, and by God's grace, May 29, 2027, kò sẹ́ńtì wọ́n á jẹ ní gratuity ní Ọ̀yọ́ state. And finally, Bimbo Adekambi. Okay, he was with me yesterday. Only Joko Bimbo. Nítorí sọ fún mi lánàá ni mo fẹ́ sọ fáwọn èèyàn. Tí ò bá ṣeé ṣe, ó ní ó wà responsible. But tó bá ṣeé ṣe, èmi ni màá gba oríyìn ẹ̀. Ó wá brief mi ní progress at the airport. Wọ́n ti agree pé May 3rd, 4th and 5th ó ní àwọn pilgrims from Oyo State ni wọ́n lift off. He promised me, ó dẹ̀ guarantee ẹ̀ fún mi lánàá wípé our pilgrims wọ́n béèrè nǹkan méjì lọ́wọ́ mi. The bowser tí wọ́n fi ń refuel plane àti the carousel tí wọ́n máa ń gbé tí ẹrù bá dé, wọ́n ní aláti upgrade it. And they said if we can upgrade it, our pilgrims will lift up from Ibadan airport. I've already promised him that I'll play my part. I'll get the bowser. I'll engage with a earpiece for the carousel. I will even go beyond that. We will provide a fire tender
ní airport níbẹ̀ yẹn á dẹ̀ provide ambulances náà síbẹ̀ and May 3rd inshallah our pilgrims will take off to Saudi Arabia from Ibadan. Allahu Akbar. Mo fi hàn kábíyèsí ní àìpẹ́ yìí bí mo ṣe jókòó sọ́dọ̀ wọn. The airfield lighting is done, so you can land an airplane ní Ibadan airport ń sìn even at 3 a.m. in the morning, 1 a.m. in the morning. Pilot gan lè díjú a sì rí airport yẹn. That's what they call instrument landing system. Ó ti wà installed síbẹ̀. O ò need àti rí iná. Ìgbà pilot yóò ní díjú. Ẹ mo lo opportunity láti kí Aunty Lanre Òtítí. Mi ò kí yín dáadáa níbẹ̀ lẹ́ẹ̀kan. Mo kí yín. Mo lè lo opportunity yìí láti invite àwọn tó bá ní àwẹ̀ gidi. Kò ń ṣe àwọn tí wọ́n á lọ sí corner tí wọ́n á ti jẹun tí wọ́n á sẹ́ fún àwọn láwẹ̀ o. The iftar tá a máa ń ṣe ní ọdọọdún will be Thursday. I think Thursday next week. Àjọṣinú nínú government house níbi mo lo opportunity láti invite àwọn tá a jọ máa ń ṣínú lọ́dọọdún. Ìwọ́n mo mọ character àwọn yẹn. Àwọn tó bá fẹ́ join lọ́dún yìí, á wo character wọn. Takbir. Allahu Akbar. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.